ìbéèrè kù kí ló dé tí ebi Islam ní Gumi lòun ṣe gbogbo ara sì mọ̀ pé orírun Islam Saudi Arabia ni kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia. ilé àwọn tiẹ̀ dá padà bẹ́ẹ̀ kì í ṣe Gumi. tẹ́yìn òbí léèrè tó ń jọ lójú pé wọ́n mú Gumi Gumi dẹ̀ sọ pé wọ́n àtó bẹ́ẹ̀ láti mú òun. ó ní wọn tó bẹ́ẹ̀ láti mú. yes now. tọrọ mọ àwọn tọjọ ń ṣe pọ̀. no yes. ó ní gbogbo ohun tó ń ṣe with approval àjọba ni. ó ní ẹ máa gbọ́ ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe. kànlá ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò ti ṣe ń gbà yẹn. ẹ má kàn déédéé sì kí àwọn ọmọ wa ọwọ́ àwọn wo lẹ ti gbà á what have you done. ọwọ́ àwọn bandits. àwọn wo ní jẹ́ bandits tẹ́ ẹ̀ gbá wọn mú. àríwọ̀n nù fídíò kan abẹ́rí wọn lẹ́gbọ̀n direct kẹ́ mú wọn kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn ìyẹn là ń dúró fún àyí tó grant ìtàfi ṣẹ́gbọ́n tó sọ ó ní wọ́n mọ ògbórú tó fi ẹ̀pọ́n àti wọn tí wọ́n release wọn àwọn yẹn sì wà nùgbó títí dì sí ìjọba orí nǹkan kan ṣe sáwọn tó jí. ẹ̀yin èèyàn ẹ wo ẹ máa gbọ́ wínrínwínrín ọ̀rọ̀ lẹ́nìí mo fẹ́ kẹ́ ẹ tún wá lọ gbóhùn tá a gbé wá lẹ́nìí o eléyìí lágbára mo rò pé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa Gumi ǹjẹ́ ìjọba Nàìjíríà ṣọ́ ń ṣòótọ́ báyìí ṣé wọ́n ń ṣòótọ́ fún àwọn aráàlú ṣọ́ ń ṣòótọ́ síra wọn pàápàá ẹ má jẹ́ kí n gbà yín lákòókò o mo fẹ́ kẹ́ wá lọ gbọ́n tí wọ́n tún tú lórí ọ̀rọ̀ Gumi àti Nnamdi Kanu ọ̀rọ̀ justice system ní Nàìjíríà bó ṣe ń lọ ṣé Nàìjíríà tiẹ̀ lè survive bá ṣe ń bá lọ yìí ẹ wo Dr. Oriyomi Hamzat àti àwọn panelist wọn pàápàá pastor yìí wọ́n tún sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n kó nínú church nílùú Ẹrùkú ìyẹn ní Kwara State tí wọ́n ṣẹ̀ kó padà ṣẹ̀bẹ̀ nǹkan wọ́n ti dé padà lánàá mo fẹ́ kẹ́ wá lọ gbóhùn tí wọ́n sọ lórí àwọn tí wọ́n kó ní church Ẹrùkú yẹn ìjọba Nàìjíríà ọ̀rọ̀ yìí máa padà lẹ́yìn ó máa lẹ́yìn ẹ má jẹ́ gbẹ̀ngbà yín lágara ẹ wá lọ gbóhùn tí wọ́n sọ. kí gbogbo ara lè pe àpò ojúmọ́ òní ọ̀dà fún wa kí n sọ tún mọ́ orin o àkọ́kọ́ ni pé that is what we call the principle of natural justice. Natural justice túmọ̀ sí wípé bí Ọlọ́run ṣe ìṣẹ̀dá ayé nìyẹn tó bá ń fi nǹkan kan nìkan bí a nílé rí àbí búburú ara rẹ̀ ló fi ń kàn bọ́pẹ́ tó yá the manifold nǹkan tó fi kàn yẹn á padà wá sọ́dọ̀ ẹ̀ àbí sọ́dọ̀ àwọn tó súnmọ́ torí wọ́n ní ọ̀tá fà sókè yídó borí wọ́n ní bọ́ba yóò rí ọ̀tọ̀run wọ̀ and at times rèé tẹ́ bá wo principle tó ń fi dá ayé kò ní í ṣe pẹ̀lú nǹkan tó gbàgbọ́ principle yẹn túmọ̀ sí pé ohun tó bá ń ṣe mọ̀ wípé manifold ẹ̀ á padà sórí ẹ̀ a ò lè escape ẹ̀ ẹni Òṣùpá fi kọrin tó mọ̀ fi nǹkan kan ẹlòmọ́ fi nǹkan tó máa fi kẹ́nu míì jẹ́ kó jẹ́ nǹkan rẹ̀ rò ó kó tó kó a ṣe. gbogbo ohun tó o bá fi kàn ó sì ń padà bọ̀ wá bá ọ. kì í wá ṣe ní ìlọ́po tó fi kàn òun ìlọ́po tó ju nǹkan tó fi kàn lọ yọ padà. ẹ dákọ yín. comrade Ọmọlolú Èjìdìran lórúkọ mi. comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi mi ì dákọ mi lẹ́ẹ̀kan. honourable speaker. àjèrèbí. àdúpẹ́. Òṣùpá tó kọrin consequences ni you think. ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn bá ẹ jẹ́ àjọ kọ́kọ́ tú ọ̀rọ̀ yẹ̀ wò kí ló wà kí ni sọ̀rọ̀ yìí wà straightforward àbí kí ni deep meaning ẹ̀. God isn't religious. God isn't merciful. God is principled. Karma will haunt everyone. ó wà highly philosophical. Yes, God is not religious. tabanika wò nípa tí pé bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn God is not religious but God is merciful and God is principled. ìyẹn mo mọ̀ torí law of life tí wọ́n bá gbìn ìwọ ó kà tí n bá gbìn kankan kò sí nǹkan tí mo fẹ́ kà. àgbẹ̀ tó lọ sóko tó kọ 100 ebè tí mo délé tí mo ní 200 ni mo kọ tí n bá ti parí 100 yẹn èmi náà máa lọ jẹ 100 yòókù. Don't you think the merciful of God is under God's principle? No, kò gbé bẹ́ẹ̀. Maybe that's why. Okay even tá a bá tún lọ bẹ́ẹ̀ yẹn náà wọ́n sì tún mú reason ni pé the word mercy get ẹ̀sìn. It's not for everyone. It's for everybody. Bí tí mo lọ is for example tọ́lọ̀ bá ní pé o nítorí pé lágbájá ó ń ṣèṣekúṣe ó dẹ́ṣẹ̀ o ó wùwà tí ò dá o òjò ń ràn sílé ẹni yẹn náà òòrùn ràn sílé ẹni yẹn ẹ wo bí tó ti fàánú. ó ti bẹ́ẹ̀ lórí tá a bá pè ní mercy yẹn. God bless you n tí mo sọ pé tá a bá tú ká fine but ẹ pé la fẹ́ isolate ẹ̀ yes ó wà ṣùgbọ́n kìíní kan ni mo mọ̀ one àánú mọ̀ ń ṣògo nídàájọ́ then number two kò ń ṣe sí wa gẹ́gẹ́ bí ìgbé ayé wa ó fàánú yẹn gbà wá. under principle ẹ̀ ló wà. under principle good under principle ẹ̀ ni because ṣé ẹni kìíní kan pẹ̀lú Ọlọ́run ṣe lè máa ṣe lè tí wọ́n bá ti ṣe lè máa ṣe lè mo máa ń sọ fáwọn èèyàn ó dàbí student tó fẹ́ lọ sí exam Ọlọ́run kan ní ó bọ̀ kàwé
you read wàá gbàdúrà pẹ̀lú ọjọ́ jẹ́ kí n ṣoríire jẹ́ kí nǹkan tí mo kà kó jáde ṣùgbọ́n if you don't read anything kò sí nǹkan kan tó máa wáyé. o lè gbàdúrà kọ́lọ́n fi yé ẹ kó o dẹ̀ má gbàgbé tó bá dẹ̀ sáà mọ́. that is àwọn nǹkan yẹn ṣùgbọ́n kọ́kọ́ kà ná tẹ́ bá wo nǹkan tó sọ nínú scripture ó ní tí wọ́n bá ṣe léyìí èmi ó ṣe léyìí ok ó ní ká mú wá mo ti fi sílẹ̀ ó ní níwọ̀n gbà tí ẹjẹ́ lọ́bì kan Genesis chapter 22 ó ní níwọ̀n gbà tí ayé wà as long as the heart remained ó ní cold and winter harvest and seed time and harvest time shall not cease so tí ẹ ní pé nǹkan báyìí ṣe èmi náà ṣe nǹkan báyìí ṣùgbọ́n ọ̀ ṣe nǹkan kan ní kọ́lọ́ wa ìrọ̀ ọlọ́ọ̀ ṣe báyìí God is not a magician ẹ gbé gbèsè inú gbèsè tẹ bá gbé ní o ti forí ọ̀fẹ́ síbẹ̀ ó sọ̀rọ̀ nípa iṣẹ́ àti ìbùkún if you don't work kò sí ìbùkún. The principle of mercy of God is rooted in justice. Kò sí mercy tẹ́ bá ń demonstrate ẹ gbọ́dọ̀ operate ẹ̀ ní under the principle of justice. Ọlọ́run ní kì í operate mercy náà wo justice mọ́. Because at times ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ́ rule out to side the justice. God cannot do contrary to the principle because throne tó fi jókòó justice ni. Kò sì lè ṣe tako rẹ̀ èèwọ̀ ni Ọlọ́run ò lè ṣe tako ara ẹ̀. In that regard tí ẹ bá ń bèrè fún mercy the mercy of God ó gbọ́dọ̀ wà rooted under the principle of justice but at times you can raise a very good question láti fi challenge Ọlọ́run you are a God of mercy at times also you are a God of justice ṣé ọwọ́ á lè ṣe ìtakora rẹ bí torí inú argument tí Jésù raise against Job it run along with the principle of justice equity and fairness now tẹ́bá nípa náà rule of mercy prevail over judgment at times also prerogative ẹ̀ náà kò gbọdọ̀ tako principle of justice tó fi ń rule now ẹ jẹ́ ká wá wò báyìí the mercy of God ó gbòòrò gan ó sì fẹ̀ but ó níbi tí the law of retribution and the law of karma tó wà ń bẹ̀ náà ẹnì kò lè wá bí kọ́tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ tó ní pé mercy and rule over the innocent blood tó ń ti shed I pass through pain I pay price fún nǹkan tó ti ṣe the grace to bear that period lọ́nà wá kàn fún ipa wá tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ àbí àfi àwùwà ibà wá bí kan àwa nípò òǹsásánná mercy Ọlọ́run pé retribution ò ní padà sórí òun in the book of Revelation àwọn kan pariwo pé oh God ìgbà wo ló gba ẹ̀san wa lórí àwa yìí tí wọ́n ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ lọ́nà àìtọ́ ó ní kí wọ́n ní sùúrù pásìkò tó wọ́n gba ẹ̀san wọn ohun tó bọ̀ the principle of mercy a gbọ́dọ̀ sí gbọ́ it run with justice it run with equity and fairness. Honourable Speaker àbí ẹ kàn fẹ́ filẹ̀ bẹ́ẹ̀. irọ́ ṣe pé nǹkan mẹ́ta lè bèrè nǹkan àkọ́kọ́ religious. ó ní pé is God religious. Is God merciful? Is God merciful? Is God principle? ṣe rí ìjọ tẹ́ ń sọ yìí Ọlọ́run rán yàn kankan wáyé wá di Christian kò rán yàn wáyé wá di Muslim kò sì rán yàn wáyé wá di oníṣẹ̀ṣe. àbòǹdù. àdáyébá gbàtà àdáyé lóníkálukú mọ religion tó fẹ́ ṣe àdáyébá ni. word creation. Are you getting it? Word àdáyébá ni is not God that created religion. wọ́n invent yẹn ni. It was when we came to this world only family tàbí onkaluku sí ilé tẹ́ bí yín sí only determine what you will do èyàn wọ́n lè dá rẹ̀ èyàn tún lè dá o but it is not God that say oya Christian ni kò lọ ṣe àdáyébá ni that's number one. Number two ni pé the essence of mercy olóhùn ṣàánú fẹ̀yìntì olóhùn ṣàánú fún that's what something God said but you see gbogbo nǹkan ìgbàlá tẹ́ ń wo yìí salvation tẹ́ everything èyàn máa ń ṣiṣẹ́ fún ni olùfin you work the work of salvation with fear and trembling kò sí ní free time kò sí tó free time kò sí o. tẹ́ bá lọ síbi kan tẹ́ bá lọ ń jẹ kan free mi àwọn kan ló sanwó fún àwọn èèyàn ní US ní pé àwọn èèyàn àbí UK àwọn máa lọ school ọ̀fẹ́ ni it's not ọ̀fẹ́ àwọn kan náà san tax àwọn kan náà sanwó fún àwọn kan náà sure pé they are paying certain tax to take care of the poor so kò sí nǹkan tó free ní anywhere. Even mercy is not free tọ́lọ́ ló ń ṣàánú fẹ́ tó ń ṣàánú fún ọlọ́run máa wò tó bá fẹ́ bá tọ́ni kan bá fẹ́ ṣe á ní ọmọ nírì ọmọ níṣì ọmọ kìnnì kan bàbá rẹ̀ sì ṣe inú níbí ní sí ọlọ́run ọmọ náà ó ti gbàdájọ́ tí ó ṣẹlẹ̀ sí. bẹ́ẹ̀ni. So there is nothing that is free then number three is the issue of principle. Sherry, one thing about God is this olófin tí wọ́n bá fẹ́ tí o sì gbóhùn ọlọ́run rẹ. condition. tí wọ́n bá fẹ́ if you like. tó ti farabalẹ̀. tí o farabalẹ̀ so all the religion
there are things that get them. ṣé n kò tí mo sọ fún yín ọlọ́run ló rán àwọn prophets ẹ̀ ipe go and tell the people this is what I wanted regardless of where you are oníṣẹ̀ṣẹ̀ ni o ó ní tí Ògún béèrè lọ́wọ́ yín ibi tó bá ti belong sí ló gbọ́dọ̀ sí ó ní tí Ṣàngó béèrè lọ́wọ́ yín ó ní tó gbọ́dọ̀ jẹ́ are you getting me as a Muslim ó ní kẹ́tí prophet Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún yín pé you have to do conditions ni our prophet said to them Christ honor Christ ìyẹn ni if you abide in me and I abide in you whatsoever you ask me if you want to go to the Father you go through me gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló wà bẹ́ẹ̀ so God has a principle are you getting what I'm saying now God has what I will call standard he cannot compromise his standard and that is why tó fi jẹ́ pé inú ẹ̀ láti mọ constitution wa because our constitution is a product of morality thou shalt not kill thou shalt not steal thou shalt not do this it's a product of morality that emanates from all our religious beliefs. ẹ ṣe pastor. ṣùgbọ́n ọmọ lolúsọ nǹkan wípé kò fọ́n dáadáa ṣùgbọ́n mo fẹ́ takò bọ́ tó bóyá torí time ó sọ̀rọ̀ nípa justice wípé ọlọ́run ó máa ń lo justice ọlọ́run kì í lo justice o ṣùgbọ́n. God is a just God. the word just ẹ máa gbọ́ ẹ tí ì jẹ́ ń clear ara mi o tó bá ṣe ẹ pé tí mo bá lọ sí kóòtù sí tó bá sọ pé mo dẹ́ṣẹ̀ by justice nítòfin bá sọ wọn ò ṣe he tempers justice with mercy má dẹ̀ fún lálàyé. kankan náà la jọ ń sọ. òun sọ̀rọ̀ nípa. God máa gbọ́ God is the just God ni wípé his liberality ó ní sọ pé he will not kò ń ṣojú ṣàjú ènìyàn. ẹgbọ́n ìtẹ̀ sọ God is no it's not partial. oníròyìnbó kan tí wọ́n ti ẹ̀ pé ìyẹn kọ́ mò ń lọ the word justice ibi tí mò ń lọ ni ṣe pé téèyàn bá dẹ́ṣẹ̀ sìn ní tó fi bá sọ pé kan ṣe lábẹ́ òfin pé irú ìyá báyìí ni wọ́n ṣe ni wọ́n fi jẹ yàn ṣùgbọ́n nígbà tó dá kókó kan ó mú àánú wá tó ṣògo ní ìdájọ́ the word justice òun kì í lo mercy ló máa ń lò nínú ayé àlò justice lọ́dọ̀ rẹ̀ àlò mercy má dẹ̀ fún example wọ́n mú obìnrin yẹn wá o wọ́n ní obìnrin yìí o á dẹ̀ rí o obìnrin yìí dẹ́ṣẹ̀ o ó ṣàgbèrè o kò pé wọ́n ṣe lu o kò dẹ̀ pé wọ́n ṣe sọ̀kò ó kàn ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí wọ́n ní Mósè sọ fún wa wípé báyìí ní ká ṣe ṣe kí ni ìwọ ọba ní ká ṣe òun náà wá jókòó wọ́n kàn kan sílẹ̀ wọ́n sọ fún da èmi náà ò ta kò fẹ́ àti wòlíì o ṣùgbọ́n ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí kò lẹ́kọ̀ọ́ wọn. Justice náà nìyẹn. Justice. That is justice. Well, mercy le mi rí. But I agree with you pé justice náà ni good ó ti tán. sẹ́mi pé mercy nìyẹn o. it take two to tango. you agree it take two to tango. Yes, exactly. obìnrin wọn mú wá ọkùnrin tó bá sùn. wọ́n sábà penalize ọkùnrin o. it take two to tango. wọ́n sábà. ebe yẹn yóò penalize ọlọ́run ló sọ̀rọ̀ báyìí. it take two to tango. níbi tí mo lọ lọ pé ṣe àwọn pé ó fi àánú hàn if you want to go. ṣé n gbọ́ nínú ìdájọ́. bẹ́ẹ̀ni. tó nínú yín tí mò ń sọnù wípé tó bá ti di ìdájọ́ yẹn náà sì wà. ìdájọ́ yẹn wà kò fà ní tí mò ń sọnù pé òun ti àánú ni mo ń dún ibi àánú ni mo ń dún. it's like prerogative of mercy that's all. exactly ó jọ ẹnìkan ó ti náwó. even the word prerogative tẹ sọ yìí ṣe ìpàtọ́ apostle gan wọ́n yọ ọ́ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ní pé kámẹ́nìkan wà nù bárabà tóun and somebody must die ṣe é rántí kó sọ bẹ́ẹ̀ iná ṣe ìpòdà méjèèjì ní ẹmú kan nù yín tá a máa náà fi ní pé kí a fi olè sílẹ̀ ẹ ti gẹ́gẹ́ sí ṣùgbọ́n like you have said nínú ìdájọ́ gangan ló ṣe fàánù but Ọmọtọ́ṣọ̀ náà fàánù hàn. ta ni jẹ́ Ọmọtọ́ṣọ̀. adájọ́ Kanu. òun náà fi jẹ́ òun náà sọ ní òbá sàmọ́ ó dà pé ìdájọ́ ọ̀rọ̀ kan ó wá commute ẹ̀ sí. kò fàánù hàn o. ó fàánù hàn. no let's get it right. kò fàánù hàn ó ló yẹ kí òdájọ́ ikú fún ni ó ní but internationally wọn ìdájọ́ ikú mọ́. so international ló kọ lọ́wọ́. wọn ìdájọ́ ikú mọ́. okay kò sáà nínú yẹn he goes by anukọ he tó fi sọ. he finds the root of his judgment in law in the constitution. Right. No, it's not in law, pastor. No, it's not in law. tó bá ṣe bẹ́ẹ̀ he will have cited the section of the law in international law. You know why it is in law. You know why it is in law. nígbà tí wọ́n ṣe law ṣe gbogbo ẹ̀ tán wọ́n wá allow discretion judge nínú law. mercy na tunu. Once the discretion is allowed it's constitutional it's lawful that means inú law ló ti lo discretion yẹn. mercy bẹ́ẹ̀ ni yẹn. ìdájọ́ ọkú fún torí internationally wọn gbà láàyè mọ́ òun náà sọ olóyè ìbàdájọ́ ọkú fún only but òun wà abide by their international law wípé kán mọ̀ máa dájọ́ ikú. ok article mi lè ti wà tó. ṣùgbọ́n nínú tòun o wípé as a Christian wọn ò ní dájọ́ ọkú yẹn fún o. honourable speaker kò sí international law tó ní kán máa dájọ́ ọkú mọ́. wọ́n ti sọ pé kán máa dájọ́ ọkú. kò sí àwọn tí ní kán máa dájọ́ ọkú mọ́. because of agba reason náà máa dájọ́ ọkú àwọn kọ́ńtì kan wà jẹ́ pé ẹjọ́ ọkú náà ń dá fún. communist country àwọn wọn máa gẹ̀yàn lórí. reason ni wípé most of the time wọ́n tán dájọ́ ọkú fún mi. wọ́n padà find out pé wọ́n jẹ̀bi. so wọ́n sáré dájọ́ ọkú mọ́. Nàìjíríà sì wà lórí ọjọ́ ọkú àwọn kọ́ńtì kan wà lágbàáyé ti today ẹgẹ́ bí èmi àti ọ̀gá mastro àgbà àwa dúró ti ìdájọ́ ọkú fún àwọn kéèsì kọ̀ọ̀kan níwòye tàwa amnesty ń propagate ní tòótọ́ káàkiri àgbáyé pé kó mọ̀ dájọ́ ọkú mọ́ but ìgbà tí èmi àti ọ̀gá there is no standing law
tó ní ká má dájọ́ kú mọ́ but wọ́n propagate ẹ̀. ẹ ṣe campaign against advocacy. I think it's only by ṣé àwọn kan tọwọ́ bàdí sí yìí o. it was an advocacy. Through that advocacy. gẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. lọ gba káàdì ìdìbò rẹ. It was an advocacy. Through that advocacy ṣẹ́gun you may take it or you may not take it. Oni Mercy fi jáde ṣẹ́gun pé mo ṣàánú ẹ̀ mi ìdájọ́ kú fún ṣẹ́gun Oni Mercy fi jáde síta but notwithstanding ṣẹ́gun àwọn countries bíi Saudi nkankan wọ́n bá gbógun olóró wọ́n pọ̀ ni. Nàìjíríà náà afẹ́pẹ́ pé bá ti ṣe corruption báyìí wọ́n yan ọlọ́run abẹ́rẹ́ kẹ́tì kan pa wọ́n. àwọn ti sọ pé kọ́mọ ṣe àwọn tí ìgbà ni wọ́n ti gbà ní. torí àwọn tó fẹ́ ṣòfin yẹn. àwọn kan ní jí owó. no àwọn kan wà complicit ni. Honourable Speaker sir mi ìfẹ́ gbà pé òfin kan ló ní kí adájọ́ yẹn má dájọ́ kú o. mo fẹ́ wò pé ẹjẹ́ àjọ fàyín náà díẹ̀ mo fẹ́ wò pé adájọ́ yẹn wà diplomatic ó dẹ̀ ń because of the own situation ní country wa. baba ní judgement Nàìjíríà mo sọ fún yín kó láwọn adájọ́ judgement méjì wọn kí bàkú. ó ń wo situation country wa. wọ́n wo múdù kọ́ọ̀tì ìyẹn ni ó wà á ṣàlàyé ìwé tí wọ́n gbà jáde ẹni tí wọ́n tún escalate wàhálà. Thank you. I think he's looking for peace around that area. torí ẹ̀ ló ṣe gọ síbi advocacy. because ó gọ síbẹ̀. ó wù wá láti gọ síbẹ̀. bó ti gọ síbẹ̀ yẹn ó wá sọ pé òun ṣàánú ẹ̀. no ẹjọ́ ọmọ tó ṣẹlẹ̀ ẹ̀yin tí ọmọ tó ṣẹlẹ̀ ṣe pé bá a ṣe mọ tí ẹ bá jí owó náà Nàìjíríà adájọ́ lè gọ àwọn EFCC náà máa ń gọ síbì kan ní plea bargain náà. ṣé àwọn pé mo ti 10 billion ní mú 100,000. òde Honourable Speaker mọ̀dà lóde kọ́nfẹ́mi ṣé àmọ̀ pé àánú ìbáṣògo lórí ìtẹ́ ìdájọ́ síwájú sí fún Kanu tó bá jẹ́ pé remorse tó bá remorseful nígbà tí wọ́n fún un láǹfààní láti sọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ kó ìjọba ò fẹ́ kó kàn sọ̀rọ̀ tí ó ṣe so ìgbà tí ó wá tún sọ̀rọ̀ lulẹ̀ yẹn wá òkè kó báyà kó bọ́ bínú kàn fi negotiate. ṣé ẹ máa tó jẹ́ kí láì kọ̀rọ̀ tẹ̀ sọ ìgbà tán gbé bàbá wa nílẹ̀ Yorùbá nínú òṣèlú bàbá wa nílẹ̀ Yorùbá nínú òṣèlú tí bàbá Fẹ́mi Awólọ́wọ̀ nígbà tí wọ́n gbé wọn sínú igi tí bàbá deliver locotus náà jọ́sí Sowóẹ̀mí mọ́ ó wá wojú bàbá ó wo English tí bàbá sọ ni ọkàn mi sì tú ọ sílẹ̀ ṣùgbọ́n wọ́n ti de ọwọ́ mi. inú mo mọ̀ kápẹ́rù ẹ̀ náà ni arákùnrin yìí bá sọ tó náà farabalẹ̀ sọ̀rọ̀ gẹ́tì mi kápẹ́ òun náà farabalẹ̀ sọ̀rọ̀ tí òun máa pé òun jà kúkú nù kọ́ọ̀tù tó farabalẹ̀ sọ̀rọ̀ bóyá oore ọ̀fẹ́. adájọ́ yẹn gan sọ ó sọ̀rọ̀ débi ìhùwàsí rẹ̀. he is very arrogant and violent. He's a very arrogant and violent man. ẹ máa tó ṣẹlẹ̀ èmi. ẹ̀rù à ń ba adájọ́ pé táwọn bá release wọn tán lọ sí safe place wọ́n tún lè kọ́ sí. lọ́fi ọ́nà ẹgbẹ́ lọ Sókótó wọ́n dẹ̀ lẹ́wọ̀n bẹ̀yẹn ọ̀dà. adájọ́ tèmi emotion ni. sọ́nà fẹ́ jà kúkú ni sọ́dájọ́ ẹ̀jà sí ẹ̀jà kúkú. àṣàdájọ́ gbọ́dọ̀ tẹ̀lé emotion ṣẹlẹ̀ nìyẹn. because Nnamdi Kanu ọfẹ trigger emotion. over trigger. torí ó ní pé you don't know the law. over trigger. jábá lè yọ̀ mọ́ ìyẹn. which law show me the law. you don't know the law. ó ń sọ fún pé he's an ignorant person. ọfẹ trigger no ẹnìkan náà ni ó ṣe nǹkan tí ó wọnú Guinness Book of Record tó ṣe yìí ti wọ Guinness Book of Record lọ́dọ̀ mi ni o. okay thank you ẹ já gbé bàbá Muhammadu Buhari of blessed memory ẹ já padà káwo ìjọba wọn káwo ìgbésùmọ̀mí nínú ìjọba wọn ìjìyànkó nínú ìjọba wọn àti ìtètè takìjí sí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ká gbé sí ẹ̀gbẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tí wọ́n jí kó ní Kwara ilé ìjọsìn àwọn olùjọ́sìn àgbàlagbà pọ̀ mbẹ́ àwọn olùjọ́sìn tí wọ́n jí kó ní Kwara àtàwọn kébí girl a gbọ́ pé lánàá hours ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni ààrẹ orílẹ̀-èdè fi ṣèpàdé pẹ̀lú àwọn service chiefs òkú ìpàdé yẹn la gbọ́ pé wọ́n ní kí wọ́n kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn VIPs tí wọ́n ń sọ káàkiri wọ́n dẹ̀ approve pé kí wọ́n tún gba ẹgbẹ̀rún àwọn ọlọ́pàá sí bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé ọlọ́pàá ò tó wọ́n wá pé àwọn èyí tí ò tó yẹn nínú ọ̀rọ̀ tẹ́ ẹ ti máa sọ ń bì ṣé ẹ ti gbàgbé pé ọlọ́pàá tí ò tó mélòó gan ni wúlò faraàlú pé wọ́n ti pín wọn mọ́wọ́ rẹ̀ dì bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé kankan wọn kúrò lẹ́yìn wọn civil defence kó a sì mọ̀ pé wọ́n yé sẹ̀sẹ̀ pé wọ́n kún ẹ kúrò. ẹ bá mọ̀ tí torí ibi tí mo fẹ́ lọ ń tẹ̀mí. so ẹ ká tó wá lọ gbogbo ibi tí mo sọ ẹ jẹ́ àkọ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn bá wa fẹ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn ẹ jẹ́ kí àwọn èèyàn wa tí wọ́n wà nílé ìjọsìn ní ẹrùkú tí wọ́n padà dá sílẹ̀ ẹ jẹ́ kí wọ́n káàbọ̀ bí wọ́n ṣe ń wọlé padà sí ìpínlẹ̀ Kwara
láti bí wọ́n kó wọn lọ ẹ káàbọ̀ ẹ gbé ohùn sókè. Somebody should help them now. Hey. No, let them. After this. Hold on. Space you are right. Space you are right. Space you are right. Okay, má rush it, don't rush it, small. It was just a sudden act, suddenly, and a terrifying act, because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere. Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush? It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area by these people called bandits. Even they have the courage to tell themselves that we are bandits, and they make us know that there's no one that can just slip away without being caught. And with what we see, nobody can escape. From that place they have dominated. They've knew all the routes surrounding all those bushes within Kwara and other states. It was just a sudden act, suddenly, and a terrifying act, because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere. Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush? It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area. Dominated area. They even have the guts to call themselves bandits. Only bandits now. Ọjọ́ Sunday tó lọ. Àná nìyẹn o. Ọjọ́ Sunday tó lọ lọ. It's okay. Àbíjọ́ Sunday kan náà kó wọn. No, fellowship days ni. Fellowship ni. Wọ́n ṣe fellowship lọ. So kò tó ọjọ́ mẹ́jọ. Wọ́n sá ti dá wọn padà. Kò tó ọjọ́ mẹ́jọ. Àmọ́ iye ọdún táwọn Chibok girls tí wọ́n lò tàbí àṣírí wọn kó tán di èní. A nílò ìjọba, kò síbi tí ìṣẹ̀lẹ̀ kì í ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a nílò ìjọba tí ó létí, tí ó tètè dáhùn. Àwọn kan ní wọ́n sanwó ni, a mọ̀ bóyá wọ́n sanwó ni lóòótọ́, bó bá sanwó náà wọ́n san, adúpẹ́ tí wọ́n ti tètè ṣe ń tọ́yẹ kí wọ́n ṣe tán dáhùn ẹni padà. Ẹ bá ń ṣe tí mo sọ lẹ́ẹ̀kan, èmi tiẹ̀ ń kọ́kọ́ dúpẹ́ dídá padà ní ọjọ́ Tuesday wọ́n náà kó wọn. Èmi fẹ́ gbé sí kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti baba ní tó ṣe ní St. Francis Catholic Church Ọ̀wọ̀, torí chọ́ọ̀chì náà nìyí náà ọlọ́ pé àwọn yẹn náà ń ṣèṣìn lọ́wọ́ ni wọ́n fẹ́ parí ìsìn náà làwọn eruku ìwọlé ní Ondo State tí wọ́n sì palẹ̀ gbogbo wọn tó kù sí sùn
nígbà náà that was on the June 5 2022 now àwọn tí wọ́n kó ní chọ́ọ̀chì ní St. Francis Catholic Church lọ́wọ́ ìmọ̀ condition àti bí wọ́n ṣe bí àwọn gbé àwọn kan lọ àwọn tó kú ń bẹ̀ náà kú lọ́dún náà lọ́hùn compare sí ti ẹrùkú tó ṣẹlẹ̀ yìí. ní wọn kóyàn lọ́nbẹ̀ wọ́n pààyàn ni. wọ́n pààyàn dànù ni. now ní ẹni tó wọ́n ṣẹlẹ̀ ẹrùkú yìí tí èèyàn kú wọ́n tún kóyàn lọ fine and good tí mo rí bẹ́ẹ̀ ni pé lọ́wọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ ní ariwo ta ṣẹ́sì mọ̀ pé tension kulẹ̀ wà nílùú nípa ọ̀rọ̀ insecurity ẹ wá wò bí excellent the governor the president bó sáré pè pàdé tó sì bẹ̀rẹ̀ sí ṣètò bí wọ́n ṣe gba àwọn ọmọ àwọn ẹni padà tí wọ́n sì rí padà tá a máa wá compare sí 2015 2016 tí retired general late retired general Muhammadu Buhari tí wọ́n jẹ́ ààrẹ nǹkan náà lẹ́yìn kẹ́gbẹ́ ṣẹṣẹ́ gbàrà wọn yìí o. ẹ má gbàgbé pé bàbá ń travel wọn padà ni o. bẹ́ẹ̀ni nǹkan ńlá lẹ́yìn kẹ́gbẹ́ ṣẹṣẹ́ gbàrà wọn yìí. number one tá a bá wo retired general Muhammadu Buhari wọ́n jẹ́ ajagun gbébọn tì tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́ àti iṣẹ́ tí wọ́n ní ìrírí ó yẹ kó lè farahàn nínú ètò ààbò táwọn náà sì fi kéde. ó ti ẹ̀ wà lára campaign wọn. tí wọ́n fi polongo. bẹ́ẹ̀ ni táwọn èèyàn sọ káàkiri àmọ́ pé ológun ni wọ́n mọ̀ bí wọ́n ṣe. now the France now táwọn àwò dáadáa wọ́n sì fọwọ́ gbẹ́yà pé láàrin oṣù mẹ́fà àwọn ò rí pé àwọn fi ẹ̀yìn Boko Haram àwọn fọyín mọ́ balẹ̀ now ó wá kó Boko Haram nìkan ìgbà tí wọ́n gbàjà ìṣàkóso bandit wọlé Fúlàní SMM wọlé mèétí àlà wọlé àwa fẹ́ mọ̀ ìta mú bẹ́ẹ̀ mọ́ torí àwọn mèétí àlà bàbá ló gbé wọn pọ̀n kò sẹ́ni grand patron ni bàbá jẹ́ fún wọn now àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ti bó ṣe wù wọ́n kiri ó wá láì pé àyàn rẹ̀ tá a nígbàgbọ́ tó fi ọ̀rọ̀ ètò ààbò campaign wọlé fún wa tó wá ipò wa burú sí i back to the issue àwọn Chibok girl tèmi kọ̀pí àwọn ok tábà wá wo ti bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ wo proximity of time bí ó ṣe súnmọ́ra àwọn gbára tí kí ni yẹn ṣẹlẹ̀ gbára òní wọ́n dìde tí kẹ́bí àwọn ọmọ tí ó kú kẹ́bí yes 25 adoption mi tí ìgbọ̀ bí àwọn ti gba àwọn yan padà mi tí ìrúgbọ́rúgbọ́rú but for this one tí wọ́n ṣe yìí èmi kí wọn but to me o effect la treat treat the cause. ibi kọ́ọ̀sì yẹn lèmi ó ti mọ̀ ti ṣe ìwọ́n ti ṣe àárín yẹn number one wọ́n travel ni wọ́n dẹ̀ padà ó ṣò wípé wọ́n wà proactive wọ́n dẹ̀ ń listen sí tara ló ń sọ wọ́n tẹ́tí torí tó wá pé ní wọ́n continue bẹ́ẹ̀ wọn bá ní àwọn kà wọ́n kún unlike President Buhari àwọn hot àwọn statement kan tó jẹ́ ká mọ̀ pé wọ́n fara mọ́ terrorism bíi wípé ìgbà tí wọ́n dáná fún àwọn bandit àti terrorism wọ́n ní north ni wọ́n ń pa àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ wà ní fóònù mi mo rí àwọn pépà Vanguard ní Tribune ní táwọn èèyàn sẹ́ndì àwọn ọ̀rọ̀ tán sọ àti Lai Mohammed nígbà this present administration láti ẹ̀ sí pé wọ́n padà pé ẹja sáré ṣe nǹkan tá a ṣe mo yìn wọ́n bọ́ kíní kan wà mo mọ̀ yí pé kò sí anybody tí ó sọ nínú àwọn ààrẹ pé ọ̀nà tá a gbà ní tá a fi lè secure àwọn ọmọ yẹn padà I am so sure pé wọn ní sọ bẹ́ẹ̀ bọ́ kíní kan la ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò tí ì ṣe ń gbà yẹn ẹ má kàn déédéé secure àwọn ọmọ wa ọwọ́ àwọn òwòlẹ́ ti gbà what have you done. ọwọ́ àwọn bandits. àwọn òwò ní jẹ́ bandits tẹ́ ẹ̀ gbá wọn mú. àríwọ̀n nù fídíò kan abẹ́rẹ́ wọn lẹ́bàá direct kẹ́ mú wọn kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn ìyẹn là ń dúró dé wọn àti ìsọ̀yẹ́ ń pa ìyẹn ni mo dúró dé tèmi. honourable speaker. ẹ jẹ́ kí n wò báyìí comparative analysis àwọn méjèèjì ó wà parallel ìtumọ̀ ní kó jìnnà síra wọn. When Buhari got to the Emsom affairs, I report Boko Haram to take over close to 7 different local governments. Buhari fought them. What they reclaim most of these places. Ṣùgbọ́n tí mo fi ló yàtọ̀ ní wípé he fought some to create some. Wow. He fought some, he tried to eliminate some to against the tó jẹ́ pé wọ́n ti gba local government wọ́n fẹ́ declare caliphate to create another monster. ẹni pé insurgency during Buhari's time ìgbà tí wọ́n pa wọn Nasarawa tán pa wọn Sokoto ìgbà tí wọ́n pa màálù ní Buhari ló ń wò wọ́n. wọ́n value ẹ̀mí màálù ju ẹ̀mí èèyàn lọ reason nípa àwọn Fulani herdsmen ló ń pa àyàn ní gbogbo ìgbà yẹn. Nothing was done to the Fulani herdsmen. So ẹ lè compare ti Buhari nìyẹn the Miyetti Allah and Miyetti Allah became a force then sọ fún edidi governor pé ó ní luck ló fi escape. So we are looking at Buhari's regime ó empower the Fulani herdsmen
he was their patron. And then àwọn yẹn náà dem pààyàn anyhow. So insurgency at that point in time ní time Buhari ó pọ̀ when it comes to occupationist tendency of the Fulani X-Men. And they were unchecked. Wọ́n àdé rí ẹ̀ka kan mọ́ká prosecuted throughout this time. So Fulani X-Men were encouraged to do whatever they like and get away with it. Let me land. Now when it comes to what is on ground now, Sherry, I can rejoice for nothing. Right, just yes, because now Boko Haram is having his way along with the bandits. Emma Gomino, out of fear, 48 unity schools or 44 unity schools, Tipani North, Boko Northern states, our schools work. Why are you closing the schools? Because of the fear of Boko Haram. So are you winning the war when you are closing schools? And and protect them, but out of fear. Tí ẹ̀ bá sáré tilẹ̀kùnlé tó ń tilẹ̀kùnlé torí káwọn èèmọ̀ bá kọlu lé ní kílẹ̀tẹ̀ ìṣílẹ̀kùnlé lẹ̀kẹ́ lọ kọ àwọn kẹ́kọ̀ọ́ àwọn tí ń bọ̀. So now we are not winning the war. We are not. Boko Haram ó ti ń rate yẹ́ dẹ̀. The difference láàrin Buhari àti Tinubu ni pé Tinubu is not a patron to any of the terrorists. Ben. So he's not a patron to them. He's not a grand patron to them. Kò ní sentiments for any one of them. Unlike Buhari who has sentiments for the Miyetti Allah. That's different. But when it comes to result, kò sẹ́ni tó ní result inú àmì for now. Torí pé wọ́n dá wọn kan padà. Where are the abductors? Àwọn tó jí wọn gbé dà. Nítorí ṣẹlẹ̀ tá Buhari náà tó tún ṣẹlẹ̀ sí. Àwọn tó jí wọn gbé dà, where are they? And when it comes to even Kebbi governor was saying the security agencies were complicit. What has the commander-in-chief of armed forces say about that? Wọ́n ṣe meeting pẹ̀lú wọn náà. Wọ́n ṣe meeting wọn tí sọ ọ̀tọ̀ kan wọn. Meeting kọ́ lẹ́sọ̀. Meeting kọ́ àní pé wọ́n withdraw wọn dẹ̀ lọ kú ọmọ. There must be an investigation as regards why did they withdraw from 1 o'clock 1 a.m. and they struck at 4 a.m. That's one. I don't think we are being just. No, opinion ọ̀rọ̀ kan wà tí pastor sọ Galadima sọ permit me to mention the name Arise television ló ti sọ̀rọ̀ ó ní reason táwọn fi lọ gbé Buhari wá ní pé OPC fẹ́ gba Kwara àwọn àpẹta ló lè sustain ọ̀rọ̀ Fúlàní làwọn fi lọ wọ́n ní Fúlàní agenda làwọn sọ tó bá jẹ́ pé àbábọ̀ kó jẹ́ patron wọn tó bá dìfẹ́ Fúlàní Galadima ti sọ reason tó ṣe pé tí Fúlàní bá ń kọ́ sí wàhálà lọ Buhari ò ní sọ̀rọ̀ torí reason tá fi lọ gbé wá nù nítorí OPC. kò wá establish òfin ni kò wá establish òfin. mo fẹ́ gbọ́ clearly National TV ara Galadima Buba Galadima. former minister of defence. n tí a mọ̀ ní wípé Tiwa Danjuma kan sọ pé people should begin to defend themselves. And then they talk about the rampaging Fulani X-Men and how to curtail them. Nǹkan tí wọ́n sọ nìyẹn. But my own point is this ni pé is Fulani X-Men still rampaging and destroying? Yes. Is Boko Haram still causing mayhem and destruction? Yes. Bandits are still there doing the evils they are known for? Yes. So what is the government doing when we are closing schools? Ṣé kó Boko Haram Boko Haram ni? What's the achieve purpose one? And when you are closing schools, what if education were okay? Federal Ministry of Information ti sọ pé wọn àwọn close school. Governor ti announce. Kí ló kan federal minister? No. Ṣùgbọ́n school bílẹ̀ tí wọ́n lọ. Ẹni sùúrù wọ́n ní federal government close gbogbo unity school. Lọ́dọ̀ wọn ni òkìsẹ́ lápá mi. No wọ́n ní wọ́n close gbogbo unity school. No kò ṣe gbogbo federal government láwọn ò close unity school. Àwọn gómìnà ti close. Governor ló close it. They won't achieve. Boko Haram will achieve. Boko Haram doesn't want schools to exist. Western education. So they are still succeeding very fast. Now ẹ mọ̀ gbọ́ ẹ kẹ́ tó ṣe now ẹ jẹ́ ká wò tó bá ṣe àwa ni kí n la ṣe níbi tí àwọn ọmọ ti ń lọ school tí wọ́n sì ń jí wọn gbé lójoojúmọ́ tí àdẹ tí rí final solution. Because you failed to have final solution. Fine. Yes. Tá àdẹ tí rí final solution. Sí nǹkan tó wà ní. láti ní final solution. Yes. Mo like ìjùlẹ̀ sọ. That's láti ní final solution. They were bereft of ideas. And creativity. a máa sacrifice àwọn ọmọ yẹn lọ ní títí tá a fi láì jẹ ẹ̀mí àwọn ọmọ yẹn ó wà important. ẹ̀mú kọ̀ọ̀kan ní wéréwéré. ẹ̀mú kọ̀ọ̀kan. èmi á padà sọ̀rọ̀ tí Ọláwùmí sọ. ó lágímẹ̀ntì bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń fà lé. ó ní òun sì tẹ́ńdà tòun fún retired general Ọlọ́run ní Sakin. ó ní ẹ wo bí ó ní àmọ́ bí tí wàhálà ti wá ṣùgbọ́n kinetic tá à ń lò yìí pa ń gba helicopter à ń gba weapon láti fi kojú wọn ipa ń treat effect ní àtúntì causes jẹ́ oúnjẹ kan wọ́n náà pé Ọláwùmí ó tó bá wà nú ẹ̀ ní kò sọ tó bá yẹ pé òfaramọ́ nǹkan tá à ń sọ níbí ó ní number one
ó ní kò sí information kan nípa àwọn tí president jọ̀mọ́ nípa àwọn tó ń sponsor financial kìíní tí wọ́n sì ń gba aid. Ó ní apart from tí wọ́n lọ DSA ó ní UAE náà support wọn and some with federal government pẹ̀lú list àwọn tó ń sponsor. Ìgbà tí mo wá query mo wá lọ mo wá bẹ̀rẹ̀ is there any credible evidences pé àwọn sponsor wà. Ó wá yẹn sọ mi pé do you know that ìgbà tí wọ́n fẹ́ mú Shekau Abubakar Shekau the first because ni pé àwọn tí wọ́n finance Shekau that notorious terrorist wọ́n kọ́ court àwọn financial lọ́kọ̀ wiki ẹ̀ kó lè pe iswap wá kọ́ńkẹ́. Ìkan wà nínú àwọn pè ní Ali Adero now kingpin ní lọ́wọ́ báyìí financial power ẹ̀ also strong pé ó ń challenge Nigerian state pé kí US wá fèsì òun gbóhùn ready. Ìgbà tí wọ́n interview Ali Adero ẹ̀ mọ̀nà tó sọ ni ó lóun ti pààyàn torí ẹsẹ̀ pé ọmọ ẹ̀ tó ń pamọ́ ó ní ọkàn òun ò sì dá lẹ́bi mọ́ torí pé òun ní ẹgbẹ́ pé òun gbẹ̀san láti Nigerian state ni Ali Adero ò sì sọ ní kọ̀rọ̀ ó ń sọ ní gbangba ní tí fídíò clip everywhere. Now kí ni wọ́n lè ṣe ni pé the financial tí wọ́n ń gbówó kalẹ̀ tẹ́ bá dé náà bìrù ti change. ó sọ ni pé irú Ali Adero yẹn ó yẹ kí wọ́n ti mú apart from Ali Adero tukù mọ́mu ó yẹ kí wọ́n ti mú gbogbo àwọn list tí Sheikh Ahmad Gumi ó yẹ kí wọ́n ti gbé wọn náà àwọn list tí UAE for the Nigerian government ó yẹ kí wọ́n ti gbé wọn. Gumi sọ ìdí tí òfin yẹ kán gbé òun. Èwo ló sọ fún rẹ. Ó ló sọ fún rẹ o. Àwọn ò sọ pé ìdí tó sọ ẹ lóòótọ́ kò yẹ kán gbé. Kanu náà sọ ìdí tí o sì gbọdọ̀ lọ ẹ̀wọ̀n. Ẹ mọ̀ gbọ́ tí Kanu yàtọ̀ sí Gumi wọ́n ti gbé no rárá ẹ gbọ́ mi yé wọ́n ti mú Kanu nígbà tí ìjọba wò pé ó yẹ káwọn mú wọn mú Gumi nígbà tí ó dẹ̀ sọ reason náà ṣe mú òun àwa ló ń jọ lójú pé wọn mú Gumi dẹ̀ sọ pé wọn àtò bẹ́ẹ̀ láti mú òun. Ó ní wọn àtò bẹ́ẹ̀ láti mú. Yes now. Tọrọ mọ àwọn tó ń jọ ń ṣe pọ̀. No. Yes. Ó ní gbogbo ohun tó ń ṣe with approval ìjọba ni. Ó ní ẹ máa gbọ́ ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe. Ó ní Boko Haram rè banditry rè tó ń lọ́dọ̀ wọn ní ṣé bí ìjọba ohun ọ̀dà lọ náà. Ọlọ́pàá tí wọ́n tẹ̀ ló ń lọ sí. Ó ní ọlọ́pàá máa tẹ̀ ló ń lọ ok ẹni ọ̀daràn ló ẹni banditry ló ibi tó ń wá ìgangan ebi ọlọ́pàá tó sọ ń wá rè. Legalized criminal. Ọlọ́pàá sì wà lẹ́yìn ẹ̀ tó tún wọ uniform. So what are we saying? So okay ẹ máa gbọ́ ẹ kàn bú Gumi ó yẹ ká bú Gumi ṣé bí èèyàn làwọn ìjọba kí ló dé pé ojú tí gbogbo èèyàn fi wo Gumi ó yà tọ̀ sójú táwọn gangan fi wò ó àwọn gangan ò sì bọ́ ta kí wọ́n sọ fún wa pé ókè o owó yín o tí táàkì yín ò tún rí bákan tó bá dọdún tí ń bọ̀ o ó wà lára owó tá a fi sanwó oṣù fún Gumi o I employ rẹ ni o as retired military officer láti máa bá wa negotiate toro ń ló gbédè wọn toro ń lọ́mọ eléyìí ọ̀rọ̀ báyìí tó sọ ń kọ́ abiri náà ọ̀rọ̀ báyìí tó sọ ń kọ́ wọ́n sọ pé n tó fi sọ ni pé àwa la ni ó sọ ok àwọn àtúbẹ̀rẹ̀ pé ìbéèrè kù kí ló dé tí ebi Islam ní Gumi lòún ṣe gbogbo ara sì mọ̀ pé orírun Islam Saudi Arabia ni kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia. ilé àwọn tiẹ̀ dá padà bẹ́ẹ̀ kì í ṣe Gumi. tẹ́yìn òbí léèrè. Pastor Nigeria ni wọ́n dá padà. I still am on my feet o Nigeria. I'm with you. That is it Nigeria no dá padà. I'm not with Pastor. Ó dẹ̀ yé yín o. àwa náà prove ẹ̀. so wọ́n kẹ́ tó prove ẹ̀ tó bá ṣe Ọlọ́run ní jẹ́ kára burú o. wọ́n nítorí pé Gumi is closed is religion tiẹ̀ ó ní í ṣe pẹ̀lú àwọn Shia àwọn Shia yẹn they are known for war they are not for peace. Shia Muslims. so ibi tí ẹ̀sìn ti wá ni wọ́n ti rí pé léyìí o is not ẹ̀sìn wa ni tó gbé lọ́wọ́ wàhálà ló gbé lọ́wọ́ wọ́n sì dá padà pastor ejẹ́ nsọ kan fún yín. ṣe báwọn Houthis Shia pọ̀ nù wọn Shia Muslims pọ̀ Houthis dẹ̀ ṣe fight àwọn tún kí ló ń kọ́ Houthis náà wọ́n sì fight Saudi Arabia lọ́wọ́lọ́wọ́ honourable speaker Shia Muslims kọ́ nù. 2014 tí mo ṣe first hajj àjókòó nínú mọ́ṣáláṣí ní Haram mo wà ń bẹ̀ bàbá wa Adébólú wọ́n wà ń bẹ̀ à ń ṣe prayer alájà Mọ̀nsúrà Sùmánù wọ́n wà ní House of Assembly nígbà àbí Senate náà wà wọ́n sáwà Senate 2014 2014 àjọ wà ń bẹ̀ ni kódà àwọn náà wà ní àwọn tá à ń ṣàdúrà fún jọ náà níbi tá a jókòó sí àjókòó bí àkọ́kọ́ wọ́n wò wá wọ́n lọ wọ́n bá ti wọn lọ àwọn tó ń ṣe security bẹ̀ nígbà tó yá èèyàn kan wá join wa ó múra bíi Gumi yẹn ó pupa ó ní irùngbọ̀n bẹ́ẹ̀ ó tó ṣẹ́jú mẹ́ta tó join wa àwọn security haram security haram wọ́n wá tú wa ká wọ́n làgbọ́dọ̀ tó kù papọ̀ ká mọ̀ lọ ó tún dé lẹ́ẹ̀kejì àtúnbọ̀bọ̀ míì ẹlòmíì náà ní òkè ṣe the first person òun náà dàbí àwọn yẹn ó wá join wa àwọn méjì tiẹ̀ nìyẹn wọ́n lé wa dànù
mo wá bí Alhaji Adébólú kí ló ṣẹlẹ̀ wọ́n ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ níbi tá a jókòó sí nìsín àwọn pupa tí ń join wa ẹ má jẹ́ wọn join wa mọ́ ìdí tí wọ́n fi ń lé wa ni pé they are known for war ìgbàgbọ́ wọn Saudi ni pé tí wọ́n bá ti jókòó méjì mẹ́ta wọ́n ń plan ogun nìyẹn kò sí nǹkan gidi tí ó jáde látọ̀dọ̀ wọn so they are under serious monitoring nírú bẹ́yẹn then Nigeria wa béèrè pé why tẹ́sí lé Gumi padà kí Saudi Arabia wá fún wọn ní reason táwọn ṣe lé padà pé irú èèyàn báyìí o ìtẹ́ máa ṣe ni o ẹ wá ní àwọn akọ́nà lé padà. Nigeria náà dé pé èmi tiẹ̀ mọ reason tèmi tó fi lé Sherry, Gumi Nigeria. represent the Shia Muslims ọ̀nà dẹ̀ pọ̀ ní corridors of power and they are the major financiers. ẹ sì wá ní wọn lé Nigeria. Nigeria kan náà lé àwọn náà wà ní corridors of power ṣẹ́gbọ́ and they are the major financiers. The bẹ̀rẹ̀ on Shia Muslims see they are very powerful in arms dealings. bó ní pàtàmì wà. in arms dealings. bó ní pàtàmì wà. ṣe understand. èyàn kan pè láti north the other time ó ní Gumi kì í ṣe bandit ó sọ àwọn nǹkan kan nípa Gumi wá ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa jáde lẹ́nu Gumi ọ̀rọ̀ bandit ni wípé tí bá ń ṣe wáàsí gan pé àwọn ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀ ní sọ jáde ó sọ náà. ẹ̀yin náà sọ sí ẹni wọ́n pọ̀ ní corridors of power tẹ́ bá sọ̀rọ̀ Malami tẹ́ sọ̀rọ̀ Pantami tẹ́ sọ̀rọ̀ Seyi Gumi is there any difference Chukwumamu ẹ sọ̀rọ̀ àwọn tiẹ̀ ń bí náà. ok ó ti yé mi bá ok but. ẹ má sọ̀rọ̀ yín lọ. ẹ má gbọ́ ẹ tó sọ̀rọ̀ yín lọ nǹkan tẹ́ sọ ni báwo la ṣe secure kápọ́dọ̀ 1 billion ti ṣẹlẹ̀ àwọn ọdẹ ni wọ́n lọ mọ sọ school àwọn ò ní sọ nítorí ẹ̀ close school ọdẹ ní òsàn school irú ẹ̀ lọ́dẹ sọ́lé Edo State ìbéèrè tẹ́ kan lè béèrè ni pé tọ́dẹ bá sọ tó bá gbá wọn mú bó ni wọ́n ti ṣèdájọ́ àtọ́dẹ àtàwọn tá gbá mú Àbújá ibi tí wàhálà kan wà nù ṣùgbọ́n kí wọ́n close school lápá bí no ọdẹ ó yà take over school ní tí mo mọ̀ lápá bí nù. Ibrahim no irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Edo State náà nígbà tó mú wọn we have ọdẹ baba ọ̀ntà wa wà láì tí ó sì kí ọ̀sùn ṣùgbọ́n tó bá gbá wọn mú tó bá lè gbá wọn bíbù yẹn mú bandit mú àtọ́dẹ àti bandit náà gbá mú Àbújá ni ó ti ṣèdájọ́ wọn sẹ́yìn sí ní gbúrò ọdẹ mọ́. sọ̀rọ̀ tí tọ́wọ́ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pàápàá tó ń ṣẹlẹ̀ jọ wọn sọ̀rọ̀ tí Muhammadu Buhari sọ fáwọn bandit tí wọ́n recruit ǹjọ́sí láti wá help òun ṣé kò fẹ́ ìfaramọ́ tó ní pé at independence àwọn ni British fàjọba lé lọ́wọ́ Sultan Sadana of Sokoto dẹ̀ òun náà bọ́ọ̀sì ní ọ̀rọ̀ yẹn wípé British fa Nàìjíríà láwọn lọ́wọ́. Sherry amúkùn ọ̀rùn ẹ wọ́ olókè ń wò olókè lẹ́ ń wò ẹ wò sálẹ̀ olùmọ̀ fi sọ pé there is always a profiling method and mechanism láti mọ irú ogun tó ń jà wá and láti mọ solutions tá a máa lò fún kọ̀ọ̀kan. Sherry, number one we have to accept you have a problem in this country and the problem we are not winning the war. Taba win the war we won't be closing schools and running health care. Number two ni pé we have not been able láti apprehend àwọn perpetrators yìí. Ẹlẹ́kẹta ni pé àwọn sponsors wọn sì wà within the corridors of power tí wọ́n sì ń lérí tí wọ́n dún kòkò and the moment you cannot apprehend àwọn sponsors ó máa pọ̀ sí ni and then the next thing ni pé most of the major financial backup fún àwọn people yìí ẹ wo orú ẹni tán mú bandit wọn mú ó ní gbogbo owó kidnapping táwọn gbà ó láwọn fi 85% ẹ̀rà bọ́ ni. Which means the more money they get from all these criminal acts, the more arms and ammunition they get. And now we are now asking, níbo náà ti ń kó ìbọn wọlé through our borders. We have a very porous border. We have a very it is not porous here. It is porous there. We have a very porous border, and our beauty is porous. We have a compromised border patrol officers. tó fi jẹ́ pé time tó bá fẹ́ kí nǹkan wọlé yóò wọlé. You see most of our border patrol officers are controlled by money. ara àwọn tó ń gbé sùnwọ̀n mi tó ń gbé rice gan wọlé tẹ́ni wọ́n sọ fún wọn pé ọ̀nà clear lónìí o ẹ̀ mọ́ bọ̀ ìjọ tó náà clear wọ́n sọ fún wọn náà clear ìjọ tó náà clear náà arms and ammunition náà wọlé and you see the way tó fi man border níbí kan náà fi man border òní bẹ̀yẹn o border tó man bẹ̀yẹn yours truly ni o you are coming in unfettered unrestricted but níbí yìí you are restricted in the south and the southwest to some extent but when it comes to the northern porous borders you are free to enter now nígbà tí wọ́n sọ tàwọn kẹ́bì I saw somebody one of the commanders tó ń sọ̀rọ̀ wípé foreigner ni wọ́n máa ń wọlé wá wọ́n dẹ̀ jáde torí ẹ̀ ni wọ́n fi difficult ìgbà tẹ̀ mẹ́pọ́n wọlé wá ló tẹ̀ aláwọ̀ láti jáde tẹ́ ẹ̀ bá lè mú wọn kán mọ́ wọlé wá ẹ̀ tẹ̀ aláwọ̀ láti jáde padà wọ́n máa wọlé wá ni so we are looking at a lot of compromises in our security architecture wọ́n ti ẹ̀ tó bá gbẹ́kẹ̀lé security architecture wá ti fail already. Yes. I am telling you because we saw what the Kebbi governor said and we have seen somebody that is confessing pé táwọn bá ti fẹ́ attack kan fẹ́ mú Boko Haram báyìí kan fẹ́ mú bandit báyìí Fulani express and wọ́n gba command pé káwọn fi wọ́n sílẹ̀ káwọn padà káwọn retreat. So most of these states whether true or false is now giving us a picture of a state that is in a serious problem. Nigeria is in comatose and we need to wake him up. Now Mombo the first solution tẹ́ kọ̀ọ̀kan ṣe the first apart from our sponsors tẹ́ fẹ́ apprehend ṣe rí gbogbo àwọn preachers pátápátá
àwọn wà sí àtọ̀ ń wà sù let them be controlled by government inú wo ni tí mo ti sọ̀rọ̀ yìí. láti mọ tí wọ́n mọ̀ sí. ọ̀pọ̀lọpọ̀ wọn lọ pe àwọn wọn lọ school kankan náà opinion ni wọ́n máa preach. opinion ni. ọ̀pọ̀lọpọ̀ lọ kọ́ kínní ní agboolé ibìkan tó ti ń kọ́ àwọn militants yóò dé tẹ opinion ni wọ́n máa preach. You don't preach without certificate from government. You cannot do operation as a doctor without being certified. Go to the preacher from now onward. Because let me tell you, religion is the opium of the people. What is the vocation here? Vocation is the profession. O the career ni. O the career ni. How can you come and preach when you are not qualified to preach? And you even go public and inciting people. Incitement is a crime. Òfin tó de broadcaster, òfin tó de broadcasting, ó yẹ kó de preaching. Ó yẹ kó de preaching now. Even people within the confine. wọ́n máa ń gbé wọn náà. wọ́n gbé wọn fẹ́ mi kanu gbé barabalẹ̀. under military wọ́n ti gbé yẹn. ọ̀nà gbé yẹn under military ní military ti wà bẹ́ẹ̀. wọ́n ò gbé wọn. gbogbo àwọn tó sọ̀sọ̀kúsọ ní north ṣé Buhari gbé wọn ni. wọ́n pàṣẹ. Buhari dẹ̀ sọ́gbà yẹn pé wọ́n fẹ́ checkmate àwọn Christian ló kọ́kọ́ tako. What are we talking about? Pastor ìwé wà kí a fún nǹkan tẹ̀ sọ̀rọ̀ no attack any religion here kẹ́ni wà kí a fún ìjọba sọ mo bọ́ lẹ́tàn ó tún bẹ̀rẹ̀ ẹlẹ́kàá mo tún ẹlẹ́kàá mo lọ bọ̀ pastor I don't like it I will send you out. Mo ti bọ́lẹ̀ báyìí lónìí kíni. ṣùgbọ́n àwọn tán kọ́ wọn yẹn bọ́ èyí tó grant ìtàfi ṣẹ́gbọ́n tó sọ ó ní wọ́n mọ ògbórú tó fi hàn pé àti wọ́n tí wọ́n release wọn àwọn yẹn sì wà nùgbó títí dì sí ìjọba orí nǹkan kan ṣe sáwọn tó jí